We step by acting expect something like this for a long. In fact, in what do I do for long? Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pe àwọn ọkọ̀rọ̀dú ní kòròdú ọ̀gá sínú wọn máa ń dùpọ̀ ọ̀gá ni wọn ṣé wọ́n ṣe ọ̀gá lè ní lójú yín. Wàláì bẹ́ẹ̀ náà bá wò ó wọ́n ṣe ọ̀gá o torí pé gbogbo ìṣesí gbogbo àwọn tí wọ́n wà ń bí ṣé múra ni ká sọ ni àbí ìnáwó wọn àbí ìdùnnú wọn ká sọ ni ká mọ̀ pé kòròdú ọ̀gá ni wa o. Ìjọ́bí ẹ̀ la fi ṣe ètò yìí.